Community. Oduniwa Akisha imo foloko yin ninu kala le ti o lejo nu. Gege ba si mo gbe sebi so garden and numbers of reality in tile lai si wahala omo nile rara. Be ni asin ba ni college tori eyike ile ta bara lodo won. Pelu opolopo anfani ninu estate sebi so garden and numbers of reality. Anfani bi sebi so international school, sebi so central mosque, sebi so hospital ati sebi so technical school. Ile iwe eko se igbalode. Osika lo kabo ninu oro sebi so garden and numbers of reality. Pelu ilana Olorun ati anabi Muhammad sallallahu alaihi wasallam na bi sise ni ile ise wa. Ake eyin onibara wa te janfani promo ta se to koja lo. Be ni an fi asiko yi so fun yin wipe ke wa si ile ise wa ke wa san owo to ku. On up before 25th of March 2021. Anro yi ke wa san owo yi. Ko to di ojo ke 25 osu keta odun ta wa yi. Kayin na le janfani first allocation of the land. Eyi ti o waye laipe yi. Ti a su gbogbo document ile yin fun yin. Ni kete ti e ba ti san owo yi. Ati pe leyin gbede ke asiko yi. Price gbogbo ile ba yo kuro ni promo price. Ti o si di deede ye ti won tare ni gbogbo awon agbegbe won yi. Awon ile wa ti ata ni 2.5 million naira. Ati ta ata ni 3.5 million naira. Ti o si di 4 million naira. Ati 5 million naira. Iyen ti gbede ke asiko yi ba ti pe a le kan si wa ni ile ise wa. Sefie so garden and numbers of reality office wa ni. Number 3 Ayigbami Street Gegu Folu Ibeju Lekki Lagos State. E de le pe wa to ya awon eran ba ni soro won yi. 0803 539-4728 tabi 0901-482-5779. Bẹ́ẹ̀ ni a ṣe lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa lókè òkun sórí nọ́mbà yìí +447-9088-59037. Ṣé ìfẹ́ sọ gánà náà wá sọ fún reality ìrọ̀rùn ọmọ ènìyàn ló jẹ wá lógún. Mustafa. Ẹnlẹ́ o ẹ̀yin ènìyàn wa. Èsì lẹ́nu ọjọ́ mẹ́ta ìtìpàdé yìí ń fẹ́ rí púpọ̀. Àwọn èèyàn wa dáa. Olórí òjòjò sògùn àwọn ènìyàn wa. Onírúurú àìsàn ní báwọn fẹ́ra lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kọ́lọ́ ń sàánú ẹni ni. Ọlọ́run ti sàánú o torí bó ní ìrànra ìṣẹ́sẹ̀pọ̀ tó láyé. Bẹ́ẹ̀ lọ́lọ́run ti fìwòsàn rẹ̀ tí nìdí. Àwọn ìwòsàn tí ò lẹ́bọnú tá a mọ̀ sí prophetic medicine. Tó jíṣẹ́ lámù àmàdí júwe fún wa. Tí wọ́n ṣiṣẹ́ ní mọ̀nà wà kájà àìsàn wọn àrùn kúrò lágọ̀ọ́ ara ẹni tèfètèfè ló tó kojú ẹ̀. Àsúná prophetic medicine ló wà mójúlẹ̀jẹ̀ ojúlówó prophetic medicine tí ò lẹ́bọnú. Ó sì ń ṣàwò tá àìsàn lágọ̀ọ́ ara ẹni torí pó wà natural. Bó ṣe ọgbẹ́ ẹnu ọ̀sà ló ń yọ ẹlẹ́nu ni. Tàbí diabetes ìtọ̀ ṣúgà. Ẹ̀jẹ̀ ríru high blood pressure. Orí fífọ́ àbájá. Kárọ̀ lọ́mọkùnrin ọmọ gbé kankan tó. Àyà dídùn, ẹ̀yìn ríro gorogo, ikú àwúgbọ̀ fúgbò. Kòkòrò inú ẹ̀jẹ̀ àtoníranra àìsàn tí ì bá a ṣe. Gbogbo ẹ̀ ní ogun àwọn prophetic medicine yìí kápá tọrọ olúwa ló fi sọrọ ìta fún wa. Kò lẹ́bọ̀ lákùdé kankan nú fara ló ṣe jẹ́ tẹ́wọ́gbà gbogbo ayé bíi abatu sauda black seed oil. Olive pomade oil tó jẹ́ gidi. Báwo ni ibli omiran kómi tá a mọ̀ sí miracle in camel tó ń ṣe oníranra àwòsàn. Hal water èso inap ta tó mọ̀ sí zẹ̀bí. Èso zẹ̀njẹ̀bíl. Omi zamzam tó fi mọ èso olbat. Bẹ́ẹ̀ lọ. Lọ́gán làwọn nǹkan wọ̀nyí ń ṣiṣẹ́ ìwòsàn. Torí ìtọ́ka òjíṣẹ́ lámù àmbẹ̀ ni wọ́n ṣe. Kájọ gbáyà àlàáfíà ara ló ṣe pàtàkì. Ẹ̀yin náà kàn sí Asuna Islamic Medicine lónìí. Kẹ́ ẹ̀ máa dùn tó ń bẹ nínú prophetic medicine. Wọ́n wà ní Brooklyn Rise SE231JN United Kingdom UK ní London. Ẹ máa pè wọ́n sórí 0748083-9910. Asuna Islamic Medicine. Ìwòsàn tó péye tí ò lẹ́bọnú rárá. الله على الدوام والابتعاد Asalaamu aleykum gbogbo jama musulumi. Alukur'an ló fi yé wa wípé lílọ́kọ tàbí láya aṣọ àṣírí ló jẹ́. Hunna libasu lakum wa antum libasu lahunna. Ṣùgbọ́n dídọ́gba nínú ìgbàgbọ́ ẹ̀sìn. A máa rọ ọgbọ́n ẹ̀mí gígùn sínú ìfẹ́ gẹ́gẹ́ bí lọ́kọ láya. Ní sàkínà sálàfí matrimony. Ṣe sẹ́nà ìrọ̀rùn fáwa tá kì í dà wá dúró déédéé. Tá à ń wọkọ̀ tàbí ìyàwó nítorí tọlọ́run àtàṣe. Mojú alájẹ kò ń sọ. Lílá ìwọ rọ̀súlì yìí ni o. Ìwọ tó bá wọn wọkọ̀ tàbí wọ àyà lójú ọ̀nà sàlàfíà níbikíbi lágbàáyé. Ẹ fi àtúpalẹ̀ nípa ara yín ìyẹn profile. Sọwọ́ sí Sakina Salafi Matrimony lórí 07-466-347748. Sakina Salafi Matrimony. Wọ́n ṣètò láti fi yín ara yín. Ní dédé ìbámu pẹ̀lú irúfẹ́ obìnrin tàbọ́kùnrin tẹ́ ẹ bá fẹ́ láti ṣègbéyàwó pẹ̀lú ẹ lójú ọ̀nà sàlàfí. Ìgbéyàwó kọjá ìgbésẹ̀ kan lásán. Ìpìlẹ̀ láti gbirúgbìn tí ó yọ mọ́ ara ẹni. Láṣẹ gbúdọ̀ gbirúgbìn tó bá da sórí ilẹ̀ kílẹ̀ kó má bàa kú. Tàbí gbirúgbìn kírúgbìn sórí ilẹ̀ tó da. Gbogbo wa ò ní ṣìyàn lọ́lọ́ ọba àlá. Ní Sakina Salafi Matrimony. Ṣe ní dídọ́gba nínú ìgbàgbọ́ ló ṣe pàtàkì. Ọ̀pọ̀ ìwòsàn tí ò lẹ́bọnú tá a mọ̀ sí prophetic medicine tí ó sì ní àkùdé kankan tó fàṣágọ ara ẹni ló farasin sínú ìtọ́ka àwọn ìwòsàn oníṣẹ́lá Muhammad. Tọ́rọ̀ ń lójú yé wa pé kò sí àìsàn kankan lórílẹ̀ tọ́ba aláwọ̀ fi ìwòsàn rẹ̀ tí nìdí. Àwọn prophetic medicine tó kápá àìsàn wọn àrùn tí òwú wọn tìdítìdí fara alálàáfíà ló ti kalẹ̀ bìbà sí goodness prophetic healing ní Chicago, Illinois ní USA. Àwọn prophetic medicine bí omi rànkómi, wàrà rànkómi, hal water, black seed tá a mọ̀ sí abatu sauda, zaitun, ruman, zebi, èso sẹ̀njẹ̀bí tó fi mọ àwọn èyí tí wọ́n ti fi ìmọ̀ ìjìnlẹ̀ òde òní sọ.
sọ́dọ̀ tún bíi Roycure tó dára fún ìtọ̀ àtọ̀jú ìfúnpá gíga àìsàn tí ń sọ ní darúgbó òjijì Roymatin tó kápá kòkòrò inú ẹ̀jẹ̀ tóhun tàwọn àrùn tó ń tibì ìbálòpọ̀ sẹ́yọ kòkòrò tí báwa rẹ ni jẹ́ àtẹ̀yíta lè fara káísà láti ilé ìgbọ̀nsẹ̀ Procure lọ dáa fáwọn ọkùnrin tó dùn abẹ́ wọn máa ń wú Manpower gbẹ̀yìn ACV solution la fẹ̀jẹ̀ mọ́ fẹ́fẹ́ a tún máa fúnni ní rọrùn láti gbàlejò àládà fóbìnrin inú tó ń yọ láyọ jù ọ̀rá ara àti gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ tó lè dí ojúṣe ẹ̀jẹ̀ lọ́wọ́ Imuroy ló ń pakú immunity ara ẹni láti lè má jẹ́ káìsàn wọlé kò síbi tọ́wọ́ jẹ irin òde o èyíkéyìí prophetic medicine tẹ́ ẹ bá fẹ́ fún èyíkéyìí ìwòsàn tí ò lẹ́bọnú goodness prophetic healing ní ẹ̀kan sí wọ́n wà ní Chicago Illinois ní USA gbogbo ìpínlẹ̀ tó so USA rọ́ ni wọ́n ti lè kọ́jà ránṣẹ́ sí yín tó fi dé Canada ẹ sá ti kàn sí Aja Vicro lórí 312-934-7737 tàbí 773-603-0783 fún prophetic medicine tó ṣiṣẹ́ ní mọ̀nà wá goodness prophetic healing ní ẹ̀pẹ̀ lọ́wọ́ kan. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ربي لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم ولا فهم لنا إلا ما فهمتنا إنك أنت الجواد الكريم ربي اشرح لي صدري ويسر لي أمري وأحلل لي عقدة من لساني yafqahu qawli assalamu alaykum wa rahmatullahi wa barakatuh akeyomo ya wa ninu esin kakiri gbogbo agbala aye ike olohun ola olohun ori ajenje to olohun ko ma bana bi wa muhammad sallallahu alayhi wa sallam kike olohun ma ba won ara ile anabi ike olohun ola olohun ko tun ma ba won sabi anabi ati gbogbo eni to gbo to gba ta won tun wa tele titi dijo keyin alawo mi to aki gbogbo eyin ya wa eyin baba wa eyin brother wa eyin sister wa aki yin ko se nta aki aki gbogbo eyin te nife ododo aki eyin te nife ododo eyin oniro eyin aja awon afa yin aki yin ko se nta aki adeku pale mo jimo oku oku bi wakati perete ta ma lo kijimo nsin oku die oku wakati die lati lo ki irun jimo kolo ma sese ni irorun fun wa ola la haula wala quwata illa billahi la ilaha illa to eyin ya wa eyin baba wa se ni pe lanu nigbati mo wa lori program un ton pe ni ododo eyokan ni to ba ri pe won ba so pe nkan bayi o boye o soro kan sin o wa reyan kan to wa dide to ni ako ma ri be ese kese lo ma se kini about ton ki lo ma se wa ton pe ah won ni ko ri be o un to ri ati n to gbo tawon yan ba so pe ako ri be o kile ko se ko ton pada lese kese pe a ko ri be o pe kini yan o se kini o ko ri be very good sugbon to ba je pe awon eni ti o so pe kini yan o ri be iwa won na tu wa n paro nko kilo ma se kilo ma se se wa fi wole be na ni o ni file won na ni gba ni o ni gba wa duro lori ododo wa duro lori futu ododo e na ni inu mi wa dun ah la ilaha illa allah o da un ti sunu anabi fi dajure seri awon oniro won tin pa iro ti pe ti pe ti pe ti pe lo ma tin pa iro won ton ba wa pa iro won ton awon na kin le seri pada ton ba ro ododo na ma wo pe laye laye baba ti so baba ti so ti baba so lo la won ma gba gbogbo ti baba ba ti so la won ma se kini o
ohun lawon ma gba wole awon oke e ko ba wa ma te gbogbo aye lorun o ti baba ba ti so ohun lawon se kini o ohun lawon gba lana nigbati awon omo ya wa ton wa nson tu ton lo son tu bi o gbe body se nde ti o gbe body se nde la ngbo mudiru markas ko to ri pe mudiru de tori pe lana yen pe mudiru o wa son tu o iro ni confirmation wa ma de pe awon en to jeri si ko nse eyan kan ko nse eyan meji including awon olopa se mo pe mo pe eyan kan lori program lanu en ti mo mo iyen o iyen o ri mudiru ni yen mudiru o wa jare ohun o ri ohun bi le mo be mudiru ma bole to nu amari kakiri bawo en se rin oju to n fi wo mudiru ni ohun o mo eni temi pe niyen o emi ko pe yen pe awon egbo mudiru o egbo mudiru o wa ohun o ri jare ko wa ere pe mi no mo de gba bere se kese kaka ke mi pe awon eyan ti e pe o ja won ti wa to wa nbe tori pe olopa yen ohun o ba wa ohun ni time pe ohun fe ma ba wo mudiru okay sugba won eni ti o ja won ti wa le ke mi ki phone mo le ke pe lori program pe e wa se mudiru wa bi ko wa lana yen awon ele ke mi pe emi o wa pa won ti wa emi ko bo sori program mo ni ah won ni mudiru o wa o iro o mudiru wa season 2 lana on gbe ilos meji ati jeep kan mudiru wa wa nu ilos ti won tinted ton tinted e pa ojo ko seyin won wa wa mo mudiru wa bole won wa wa moto yen wo inu ogba won wa moto yen wo inu season 2 ni on gbe moto e wole ni okay nigbati o wa gbe moto e wole ma pe awon to wa so tu o to ba soro nsin o to le ma bura si nigbati won wa nigbati won wa ti mudiru wa o da pe o nso oju awon eyan o pe nbe daada nigba ti program ti wa wa lo baba iyepere ti de baba wa wo pe ah tori pe AIG o si laland o de ma duo de AIG ko de ko le duo ke AIG de lo fi lo nigba to wa lo yen no fi feyan kan le pe oke ko un duo ko ko represent ko duo as a representative form sugbon pe mudiru wa be lana iro ni eje pe awon eni ti won wa nbe lana to ri mudiru so ri mudiru so ju bayi nu moto ati pelu eri to jina ni o n se pe oro kini kokan o pelu eri to jina ton ni o mo ti pe won assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh ah mo ti wa lori program sa o se n gbo mi sa hello sir, assalamu alaikum. Hello sir. Hello, mo ni mo wa lori program bayi. Mo tin bayi. Ah eh, mo wa lori program. Lori oro pe mudiru wa son 2. Be ni. Okay. Lori oro pe mudiru wa son 2. Lana abi ko wa son 2. Lana ohun la nso oto ni tori pe awon jo mo won dodo pe mudiru wa. À moi, je suis en train de faire des choses. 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 Je suis en train de faire ok. So bo se wa de stars wa so fun wa pe won alapa faari or whatever ma e ga bayi abu apa tira afa elebo eh mi I don't know how so ma mo gba pa eyin o dabo eh eh won ni ma yen pe o ma wa leyin mudu from time to time
Ok. So, ustaz wa suggest ga pe mudiru bo. O pe bi amudiru ti warrant. So mi le ri abu apati ra yen, okay. Ta fi le ri abu apati ra yen. So mi wa emi wa receive call. So mo se wa receive call. Call yen e mo mi fe gbe o ise confidential call. So mo wa ko le arin yen mo wa lo si abe igi. There's one big tree. So ibe igi any shade mo wa lo si be. So mo se lo ti mo receive call mi lo. Mo wa ri mo deal ninu inlock. Okay. Meanwhile, a tilted inlock meji na pass pelu jeep. Okay. Inlock jeep yen, inlock jeep yen. Only seat le yin o de tun ni waju. So driver wa there and one passenger leg the driver yen. So one wind that glass me jeje but one wind that mo deal. Okay. So emi wa gba ibi ti mo gba ibi ti driver's and passenger side dey ibe ni mo tin wo mudiru lokan mo tin wo mudiru bye bye. So e do wa passenger side dey gan ro be mo wa spy e wa spy mi kon dis court mi ni aro be mo first spy o ro be mo first spy no fe ball ninu moto o fe ball mo action le speak o fe ball pe ko wo pe kin mo se legbe moto awon but boyo wa ri pe boya tori pe because I was in suit or tori ko boya o disco ko be mo receive call kowa bosile mo ninu moto. Okay. So after ti mo receive call mi ton ma lo bawon eyan wa mo so fun pe module wa ninu jeep yen. Okay. Ninu inlock jeep yen. Okay. So we wan na pe ngba ta won ti ri alapa tira whatever yi won ni mo ton ja pa tira ta ta won ti ri abu apa tira won ti mo pe o wa lara di na ni yen. Okay. Pe module wa lara and won ni ti mo ni ba mo ni mo se ri won gan mo ni mo se ri ni module ninu eyin lo joko si jeep yen bi lo si fun eniyan wa awon driver winder eniyan na winder but won winder bi odo ti module. So mo n gba bi driver bi passenger side be ni mo tin wo module lo kan mo mo tin wo module bi to joko si eh. So later awa if I meet the process ori bu for Facebook pe I can confirm to you pe module is here nkan kan ba whatever. So ba ti wa wole sinu so tun gangan niyan. Okay. So we were expecting him okay. He will come down, So later, I can't do everybody do car. I shall read. Boma wale wa. Eh. Okay. So later, Mosma will move a little jail. Okay. Tori Mosi prepare, but Mosma will move a little jail. However, would drop for me. So Mosiwa Bosita, Mopota, you know, so to Mosma and be pedestrian, you know. Eh. Mo kan ri lock jeep yen mejeji ati lock jeep yen ati won Toyota jeep. Okay. So mo se ri mo pe bo ni jeep yen fe lo mo se ri to ya si o ya si left o fe wonu so tu lo mi kan lo je won ni mo kan pada ni. Okay. So mo se wa pada mo wa wole ma fa eyan mi pe mo diru lo wole even though gan àwọn station guard ní zone 2. Bẹ́ẹ̀ni. Wọ́n pè é ọlọ́pàá kan wá sọ pé òun ni òun mú wọn wọlé. Ok. Ṣé ẹjọ́ bá wọn station guard gan kí pé wáì tó ń gbà tó gbé mọ́tò wọlé. Ó gbé mọ́tò yes. Ọlọ́pàá yẹn wọ́n sọ fún wọn ọlọ́pàá yẹn wọ́n sọ fáwọn station guard pé òun ló mú wọn wọlé. Tí wọ́n kí fún wọn pé wọn lẹ́tọ̀ àti gbé mọ́tò wọn wọlé. Bẹ́ẹ̀ni ọlọ́pàá ni kílé torí pé lẹ́yìn gbogbo àwọn lẹ́yìn AIG and some official car even àwọn staff AIG gan ibi car park official car park yẹn máa ń park sí. Bẹ́ẹ̀ni. So ìgbà tán wọlé gbogbo àwọn alápá tíra yẹn àtàwọn bodyguard there is one huge man kan báyìí òun náà ga ó huge gbogbo wọn bọ́ sílẹ̀. So èmi wá sáré lọ. Wọ́n tún lo bodyguard yẹn o. Àwọn huge bodyguard méjì ni mo rí. Ọmọ òjò. Ibu pẹ̀lú àwọn ọlọ́pàá kan. So later wọ́n wá wọnú ọ́fíìsì kan lọ. Wọ́n wọnú ọ́fíìsì kan lọ. Àtìgbà tí mo sọ yìí AIG ò tí dé o. AIG ò tí dé. So wọ́n wọnú ọ́fíìsì kan lọ. So mo ṣáwà ọgbà optimistic pé ṣèbáṣà. Papọ̀ ṣùgbọ́n agbègbè AIG ṣáà ní gbogbo andra dúró dé pé no problem. So adé kìí akizuri. Ok. Ìgbà tá akizuri tán. Nítorí èmi rìnrìn àjò lọ síbẹ̀ ni.
so gba ton ki a suit ton gba ton wa ki a gba ton tan ton ki a suit ebi wa pada si mosque yen. Ok, so gba ti wa pada si mosque yen won se lecture lowo imam se lecture lowo imam collect imam collect awon nipa won se thinking pa olopa imam yen imam so two. Ok, so gba ti imam yen se lecture yen tan towards ita ti awon yen se lecture yen tan ẹnì kan wá fẹ bọ síta ẹni ẹ wà owó mọfti ẹni ẹ wà sọ fún ìmáàmù pé kó má jẹ pé bóyá àwọn jàmọ nìkan náà ló máa bá sọrọ pé kó náà bá àwọn ọlọpàá rẹ náà sọrọ pé nǹkan chẹnjì ìwà tán bá wù tí kò dáa. So ọlọpàá tó wá jókòó sẹgbẹ mi ni fẹ dárúkọ wọn lórí program. Ọlọ́pàá yẹn wá sọ fún mi pé ẹni tó bọ́ síta yẹn pé DCP ni pé Deputy Commissioner of Police ni. Ẹ má sọ lọ yín lọ. Ẹ má dispose rank wọn. All right. Pé ọ́fíìsì ẹni mùdírù wọ̀ lọ. Ok. Ipe in fact nkan tó jọ sọ gan nkan táwọn àtọ ọlọpàá yẹn jọ sọ gan. Ok. Ẹ lọ kó àwọn fóun wọn wọlé torí wọn kì í jẹ́kẹ́ dìbọ̀dì mú fóun wọlé síbẹ̀ yẹn. Sọ ọlọ́pàá yẹn ló lọ kó fóun wọn pé bóyá wọn fẹ́ wù nǹkan lórí fóun wọn fẹ́ fi nǹkan ọ̀gá. All right. So ìgbà tí wá kí òun tán so we were expecting kí Mùdírù yọjú later wọn á rí pé àwọn mọ́tò yẹn ti lọ àwọn mọ́tò mẹ́tẹ̀ẹ̀ta yẹn ti lọ padà. Nígbà tẹ́fẹ́ kí Asiri àbí gbà wo. Gbàtà kí Asiri tán mọ́tò yẹn ti lọ gbàtà kí Asiri tán mọ́tò yẹn ti lọ. Very good. Ẹ̀sà gbogbo ọ̀rọ̀ tẹ ṣàlàyé fún wa yìí ṣe lè búra sí pé Mùdírù wá síbẹ̀. Subhanallah mi kò ní mo fẹ́ gbé níbẹ̀ ẹ̀ẹ́mẹ́jì ọ̀tọ̀ọ̀tọ̀ mo kọ́kọ́ rí wọn nínú Hilux jeep nínú cap. Network yín ni. To drive wọlé náà àwọn mẹ́ta jeep mẹ́ta ni mo gbé wọlé Hilux jeep méjì and one black jeep so tán drive wọlé náà I saw him olo face mask ẹ̀ láwọn gáàdì ẹ̀ wọ́n wọlé sí ọ́fíìsì yẹn. Ṣé lè búra sí pé Mùdírù Mọ́ríkà sì wá bẹ̀rẹ̀ ká. Kí ìbínú ọlọ́mọ ọba ẹni tó bá parọ́. Ṣé ti gbọ́ o? Ẹ gbọ́ o bọ́dẹ̀ sọ̀rọ̀ yìí o. Ẹ̀yin ajá Mùdírù. Ṣé ti gbọ́? Wọ́n ní kí ìbínú ọlọ́mọ bá. Èmi ò nọ́ sí fíà anybody. Ṣé ti gbọ́ o? Ọlọ́mọ kúlá o. I was at AIG zone 2 lánàá. Ẹyin èèyàn, ṣe ni pé wọ́n búra o. Pé kí ìbínú ọlọ́mọ bá ẹni tó bá parọ́ dà sún pé táwọn bá parọ́ kí ìbínú ọlọ́mọ bá wọn òun lè pè tán ṣe o. Mùdírù wà dé yesterday nínú Hilux méjì àwọn black jeep náà gbé wá. Ẹyin èèyàn ṣe gbọ́ o. Ẹyin ajá Mùdírù ṣe ti gbọ́. Tẹ wá ń gbó kiri tẹ̀ ń larí mọ́lẹ̀ tẹ̀ ń kẹrí mọ́lẹ̀ kò ń ṣàwọn nìkan lọ fún mi confirmation o. Nígbà tí mo parí fọ́gàmù sọ àwọn èèyàn kan kú fún mi gan lánàá pé àbáṣà yìí kílẹ̀ sọ Mùdírù wá bẹ̀rẹ̀ lánàá náà ẹ̀rẹ̀ ẹni kò wá sórí bẹ̀ ó wá ID sínú mọ́tò ni kó tó wá bọ́lẹ̀ wọnú ọ́fíìsì ọ̀gá kan lọ. Bóyá tó fà á tí wọ́n fi táyà torí pé bí àlántòsíṣ la tó rí AIG lánàá. Ìgbà tó gbé yàn wá rí pẹ̀lú AIG lórí ìwé pé kò wá. Kò dúró ó lè ṣe wíf gbà ó ti ní pé prógàmù wa ti ní lọ pé ìyẹpẹrẹ ti báwùn. Ẹ ṣé púpọ̀ sá rí lè appreciate o. Ọlọ́run á dúpọ̀ fún yín sá. Ọlọ́run á kún yín lọ́wọ́ sá. Àmì ni Allah o. Ẹ ṣé púpọ̀ sá. Ọlọ́run jẹ́ kẹ́ ṣiṣẹ́ sá. Ọlọ́run jẹ́ kẹ́ ṣubú. Àmì ni Allah. Sọ̀rọ̀ màdàkùn. Sọ̀rọ̀ màdàm. Ṣé ìyẹn náà fẹ́ ti ara yín gbọ́? Ẹ gbọ́ ọ̀rọ̀ ti bọ́dà wáyé sẹ́ni pọ́n ṣé pè sí. Ni pé kí ìbínú ọlọ́mà bá wọn táwọn bá parọ́ kí ìbínú ọlọ́mà bẹ́ẹ̀ tó bá purọ́. Anga ọlọ́run onísùnà ò ní fi ìbínú ọlọ́run ṣé pè sí nǹkan. Ìbínú ọlọ́run dẹ̀ tóbi. Ẹ̀yin ajá
eyin aja te n ba mu di rugbo te lo le poster kiri pe okurenu sai di situ eyin wa bura pe mu pe mudiro wa be e wa bura si gbogbo yin ni o e wa bota ke wa bura pe mudiro markasi o te ba paro bayi ni ko se ri fun yin e wa bura e se le bura e pe baba yin apo be po re o ko de son tu lana se le bura e eyan mo yeye se le bura pe mudiro wa son tu lana se le bota ke wa bura e ere pe go to eni be sori buruku tori mudiru but se le bura e eni ki mudiru bura fun yin pe ko to n ba paro omo ohun to se yawo yen o omo ohun to se yawo yen o ko para lo di kidnapper to lo kidnap lojo kinan ko para wa di professional kidnapper ko ma kidnap kiri omo to ba tun ja lara yen na ki eno tun di kidnapper to n kidnap kiri omo to ba tun ja lara yen na ko bu gbangba ni o ko bura e pe to won ba wa be eh pe mi o ko se pe mi wa nbe but awon to wa nbe se pe o wa se eh awon to wa awon to ri won confirm we po se kini o wa sibe so mudiru markas o wa si son tu lana eh eru pe boyen so fe mi lana mo ni ah nti mo gbo pon o wa re mo le tu wa ri pe awon kan se pe ko wa o mo ya tete mo de farabale mo ni ah mo gbo pe won tun ni ko wa mo de pe olopa ti mo mo ti e pe mo le sare pe mo ko ki phone mo le bo de pe yen pe ngo owo ri mudiru ja kini ko lo te kini voice yen ni e ma binu tori olohun mudiru wa be lana o ko to be lati deny pe ohun o de be lana e mo ti correct voice yen kini yen se be le ko yen mi mo ohun ti mo lo te ohun lo fa lo fi well anyway gbogbo a sa gbo gbogbo ti brother wa yen so mbo gbogbo ebodi gbo mo tun tun gbo leyin pada mo mo sun meyin pada ki tun gbo ni eh se ri pe ti o ba n pa iro to ba so fun pe nkan bayi ko ni gba bon je so fe mi mo ni ah mo tete surrender pe ah won so wi pe ko wa o e olopa ti mo de mo lemi pe pe so wa n duty o de no wa n duty bayi se mu diru monica si wa si so n tu olohun ori won ori jare ko wa eyan kan niyan but gba ti ma pari program to lana tawo to wa ni son tu ti gbogbo won lo gba phone won ti gbogbo won lo gba phone won no wa npe no wa so mi pe afa said mudiru wa si son tu ni gbogbo ti ri gbogbo ti mo so ti mo se pe ko wa mo ni ti mo gba na ni ti mo gba bawo o wa si be o wa ji sinu moto ni o wa yo wonu office ikonu awon oga olopa e o lo le sibe ibe lo lo lesi pe ko wa bo mudiru yin wa si son tu lana ko duo de ig lana ni eyan aja mudiru o duo de ig ko fi de ni o tete wif tori ko ni case tori e teyan aja e ba be se video yin ke ya tete mo de ma so o tori ati ri pe e ma te ba se video ke ya tete mo gbogbo de ma so afa yin wa son tu lana odebe shatibo afa yin se kini o ode son tu lana kilo wa se o o tete salo tori pe ati le poster gbogbo o ti gbogbo body ah iye pere ni to to o tete ya re ni brain ah iru ohun safa blackim li kutubi ka won jo ma jo taku oro ko wa nu won ta fa kutubi la won jo nfa
un ton se afa yin niyan o mo ni mo fi efori yen sin abi kini mo mu wire kon me de mo ti mo so sija abi mo lo soke o da ko mo ti gbagbe soke mo be show kini kon ni ko be je ko ju ti ohun kini le yin wi awon jo mo dede wure ye wo do wi eyin jo mo dede wure a fa yin wa so ntu la na se ti gba ae ta ma se video abi ta ma defend aja alagbara omi ti o ni la kai lori stop kini ko jala ma block e ko ni ni ke ma so pe ko stop jala kini ko mo ti block e a fa yin wa so ntu la na oju nti pe o wa be olohun inu mi du mi ko ya ki nje ki video yi go pupo tori awon to a ma gbo confirmation pe mu diru mo ka si wa so ntu lana e awon to wa nbe ti wa o ti wa so o pa ti ma pari program lana awon eyan ki fun mi gan pe mu diru wa so ntu o wa be o id ni eyin aja e wa burasi pe mu diru o wa si be lana eyin wa burasi se be to wa nbe tori mu diru pelu oju e lana lo ti bura bayi ori to won ti bura o bon wu ri bayi en to ba paro ki binu olodun ba soto eyin wa bota e wa sai lo se video eh abi mu diru paro fun yin po wo lo ni so paro fun yin ni ah e ma je ki mu diru paro fun yin se fe ma gberi mu diru eyin le gberi mu diru je na were kan na ni en to ba le gberi mu diru je nu yin were ni bi ti were na lo ma gberi were je were lo ma gba eri were je eyin were na le gba eri mudiru je pe to to ni ko wa bo o wa so ntu lana confirm ni awon ti awon to ri korokoro eyes won ri lana ara won na lo pe ko wa se eyan kan o ko ki se eyan kan o e gbo mi ye ko ki se eyan kan o lo confirm e pe mudiru wa si be lana ko ko duro de AIG but o duro kini wa we say ni abori wo pe ni get out bo se to na la se block e e ma ri pe o gba won ta an sha won si block ni aye won ba je sere we ni to ba di wi woro woro ele ni ah ele ni kini ko amugbo eh oniro okay je wells iwo do na nu amugbo leyan eh to ba bere pe wo to pe mi la mugbo yin sin to ba bere lowo e pe sori ngba to mugbo e wo were yi o pe mi ni amugbo sori mi ngba ti mo mugbo to ba bin si pe sori ngba to mugbo wa lo ri kini proof o ni o de so eh se ki toro ka omo e ma mugbo fun e ati wo gongongongongo ko pada da mugbo to se ki toro e fun e tolorun de ma gba tori to ayi to so fun mi to ba pe ma mugbo kin to ma soro ti mo so o ko lohun o olohun ma se je mugbo ku sugbon to ba pe mi o mugbo iwo o ma mugbo keyin ayi e ni so te lorun be ana fa sai de pe yan ti po ju iro ohun to so yen na ni mi fun leson yen ni o gbe so yen ni o gbe so to se ni o ma mugbo keyin ayi e ni bi isn't it like adabi to ba pe ma mu mo ma mu anything to n shark adabi to ba pe ma mu nkan ti nkan to so pe mo mu yen to ba pe mo ma mu anything to n shark o kin to se program abi kin abi leyin program abi mo ti e tun fenu kan mo rara ki binu olodun ba mi sugbon ti n ba mu to wa so pe nkan bayi bayi ti mi o se to wa n pe mo mi to wa so pe mo n se iwo o ni escape we o ma mu keyin ayi e ni bi isn't it like so te lorun o gba o wa dure pe ti mo se le to de ma mu e to de le to le we to le were e mo nbe why te ma fori ara yin wa kepe te pe yen ba mu yin e ni bonu e o pe mi la mugbo o ri mi bi ti mo ti mugbo tori pe mo so lodu oro nsin ah ti ba wa sepe fun e mo ni mo entitled ati sepe fun e na to de ma mu e confirm ni ko le ko ruju o le escape we
mudiru morika se afa yin wa so tun lana eyin aja e wa bura si pe mudiru o wa sibe pe te ba paro kibinu olodun so kale leyin lori boja wa le an paro iya wa e ma je ko lo block yin o ah okay iya wa nse pe fa won eleboni boja wa la n paro bo je yin la eyin le n paro e je ka pawo opo ka jo so pe ko lohun o laanu eni n paro ko lohun o fiti inu eni n paro to ba ja wa la n paro bo je yin le n paro e je gbogbo a ka jo pawo opo ka so pe ki binu olodun ba en to ba n pawo laarin wa to ba pe yin le n paro ki binu olodun ba en to ba n paro to ba pa wa la n paro ki binu olodun ba en to ba n paro laarin wa e ja jo ma se pe yen ka pe en to ba n paro ki binu olodun ba pe to ba pa wa la n paro ki binu olodun ba wa to ba pe yin le n paro ki binu olodun ba yin oya eyin aja te te n tele won leyin epo te ma se niyan o e ma ko lo sapamo si bi ko o eyin ya wa yin baba wa muduru wa so tun lana o e pe mi be mi se gbo pe won ni ko wa bayi le be ah boya ite ju towo mi le tori mi o si nbe mi o le duro le lori sugbon gba tawon to wa nbe to ri to pada wa jade to wa so pe iro ko wa bo o wa se mo de pe kon pe ma pe kon nu e wa burasi o de bo tan si won ti burasi o pe modiru wa o ko wa bo modiru wa so tun lana ora o hide and seek ni ora le sinu moto ko be kon ro ewelele to ba bebu bi ama block eni o ma bebu ma bebu to ba bebu ama block eni o a je owo wa o ko pe wa to yen o e ko pe wa to yen to adupe fo Olorun pe mudiru yin wa so tun lana o pe ko wa yen ero ni e but tori pe ko ri IG ni ati pe ohun gan fe duro ko wa mudiru wa adupe o fe duro bọ tori pe iyepere yen iya wa eh tori pe mudiru wa ri pe iyepere yi ti poju o awon eti lo nse video won tin le kini emi tun ti bota mo tin fohun sasun ah eh mo tin fohun sasun lo ti wa o wa ndu baba fe yawere baba fe yawere awon kino poruku e won tun ti invite afa kutu bi si panti awon omo americas awon ti gbogbo awon omo leyin gbogbo won lojo no parapo no invite afa kutu bi won lo petition afa yen ori yin o pe ori yin ko pe won ni gbe oro baba wunuku lo sibe yen sin o won ni gbe oro se wada mo wunuku lo sibe yen sin mi na ma gbe lo o wọ́n wá lọ parọ́ mọ́ fa yẹn pé àfa yẹn sọ pé gbogbo ọmọ tí ṣé wàá dámọ̀ kan kéwú ni pé lára wọn ó kọ́ àwọn oníjàlábí ń kéwú ó ṣe kíní kọ́ ṣé kò kọ́ wọn ni yáyà sọ̀ láti ṣé kò kí ń ṣe oníjàlábí Sulaiman Faruku ṣé kò ní ṣe kò ń ṣe oníjàlábí oníranu Mudiru Morikas ṣe bóun lọ́wọ́ tọ́ láìsí àwọn àfọ́ oníjàlábí kan máa ṣe jàlábí lọ fídíò ẹ̀ wà gbogbo fídíò yín tẹ bá need àtàwọn àfọ́ yín tó ṣe jàlábí àti gbogbo tẹ sọ a ní proof lọ́wọ́ se ti gbo se le defend e a ma ko gbogbo e jade eyan fe lebo gbogbo proof n te se a ma ko gbogbo e jade fun yin gbogbo proof yin a ma ko jade okunrin yin gbogbo proof n te gbogbo proof tawon afa yin se ohun to se a ma ko gbogbo ẹ jade gbogbo aye ma ri nta gbogbo ohun ti sọ a ma ko jade gbogbo ohun táwọn afa yin ti sọ pátá a ma ko gbogbo ẹ síta ẹyin ọmọ americas ni o gbogbo jalabi tẹ ti ṣe gbogbo ẹ tẹ ti lu jìbìtì gbogbo ẹ tẹ ti ní kó farun abẹ wa tó jọ ọmọ americas wọn ma gbogbo wọn pátápátá ma kó proof jade orí yin bu lọrùn yin ẹyin lọ pẹjọ àbẹ̀yìn lọ station
eyin ya wa yin baba wa ejo to lo ma ro ni son 2 abi ni panti ni pe afa kutu bi so pe oni gbogbo awon mo ti se wada mo kon keu ohun lo ko awon ti je pe won fun ni kon farun abe wa awon ton se jalabi mo ko won keu kini ko gbogbo ejo to ma lo ro ni e o gbogbo awon en ti e ti se ru efun won ma ko won ma da gbogbo ejo to ju won ti la ni la ke lori ni e tu be lo lu si be e be lo wo se wo yi eyin ni ke pe ayi ke ma se jalabi mo ewo ta ni won ba wi pe la na tu la leka ni o ni kure fun to ko e ewo lori buruku yi epe lo gbe mi se o lori buruku oni la na tu la leka fun babo o lori buruku se wa da mo o ko awon mo ko mo nkewu je n block e ko ma ba ri mi se mo ko ma ba le bu ebu ru e mo so ti gbo je n block e la na tu la ba ala abaka ala abi baba abi kare la ma pe baba be ki la na ma baba ba e to bi e ori e pe baba e to n ba jana si e ori e ti daru ki la na ma baba ba e baba to bi e to ro po mo ekere ni e ki la na baba be to ro po lori bu ni awon to mu ru wo lo sile kewu awon afa elebo kuro ba kewu nbe mudiru marika si wa son 2 won wa lo seri to ba ti wa lo si panti e won wa lo gbe won so pa afa kutu bi so pe gbogbo awon mo ti se wa da mo kon kewu oni jalabi ni won o awon en to kon kewu to n se jalabi nko mo ma ni won lowo down down fulani omo kewu marikas ni o de ndi fe di marikas mo ma gbe gbogbo proof n to se mo ni lowo ton polowo iru o pariwo pe iru osole wo ni won fe iru awure wo ni won fe daudani fulani omo markas ni o ma ko gbogbo e jade afa kutubi proof re egba awon itemi ni lowo ti ba dare fafa kutubi adamo baba adamo go afa so bojunu sare pe ohun ti baye je awon mo to hun kon ke olori ibu ni won adamo gogo baba adamo ito je adamo to ti ku o ma fa so boju bayi ninu sare ni bo awon to hun kon ke e wa awon to hun ke kon ke o ti baye je adamo mo so o ma fa so boju bayi ta ma sunkun ni ninu sare pa awon mo to hun kon ke lo baye je bayi totally mo so fe adamo ti ba nko o proof jade adamo ma da so bojuru sare to ba ye pe won gba ko kon da so bojuru sare ni to ba ye pa ye gba won oku nu sare ko ma sunkun ni ada so boju a ma keri tori won ma sha forun mo be pe soturi won ma gba adamo ni eti nu sare bayi a malaika won ma se gbadu gba mu fun pe iwa lo ko awon lori buruku yin ke won ma gba adamo ni ifo ti igbaju oloyi nu sare pe iwa lo ko awon omo lori buruku yin keu ti won se aduru ko to bayi a ma ko gbogbo won jade gbogbo awon omo America ton ti se shiriku isin a ma ko gbogbo e jade irun abe kere nu ta wi irun abe obirin kere nu ta wi yi yi da se goju ru abe lo a ko gbogbo e jade e ni kure gbogbo ita ti se akojade awon americas were ko to ge ori eyan omo bo ni mo ti ke to lo ori eyan mo na omo americas lowo ikan omo americas ni kutoru not ito mu kutoru yen na omo bo ni omo americas o po gbogbo eyin ya wa yin baba wa en to ba ni proof won si repete e ba wa da sori messenger save your soul e da sori messenger anoba wiya and that's only the first of truth gbogbo proof gbogbo ton ti se e ba wa ko jade to je pe confirm omo America si re ani die e ba wa da repete ani die repete e ni kure eyin were e ro pe ma ri draw ni ani no mo jalabi se se ri gbogbo ite nse yen se ri gbogbo be se sare kakiri yen eyin le lu si ise yen ma ja si ni oju awon eyan ma la si ni
aye ti nla ma baje to ba wo wa customer awa fe establish ododo ni baba se wa establish ododo yen ise ti yan ma ja si e mo be e continue wo te ba tu ko ni panti e tu ni so ni odo cp ni keja lodo baba wa commissioner police enu so nbe te ba tu ko nbe ka wa se wa lo nds abuja ka lo nds abuja eyin ni se yin a ma ja lo lojojumo ojojumo la si ni yin a ma tun si asiri a ma tun si eri pe eyin ya wa yin baba wa ta ba soro pa jala bi nle yo ba awon eni ti ara ntaju awon omo morikasi ni tori pe baba jamo ohun gongon lo gba islam le jo ba je to ba ni ta lo so be emi sai ri si tu mo so be baba jamo ohun gongon lo gba islam le yo ba je ba lo se ba je ohun lo ko awon olori buruku ton se jala bi ohun lo ko won keu awon en ton ba islam je le yo ba se wa jamo lo ko won keu se ba olori olori buruku ti gbo ohun awon so ko lo ko sura mo faruku keu ni so ko lo ko keu ni ya so lati to na no bi ni gbere ode ni bo lo ti keu ni bo lo ti keu gbogbo awon olori buruku to ku ton po ti gbogbo don sori buruku ni bo lo ti keu awon olori buruku ti gbogbo won ba islam je le yoruba bo lo ti keu eri pe awon ta ra ntaju omo america si ni ni ta ba so ro kon je pa nkan je mu jalabi o omo adabi yawo lo sunkun kiri ali fulani ni kola yi e ti baje to jara wo ohun o kewu rada biya o tu kewu ni kini oni ohun ali fulani ali morikas ali adabi o wa fi ali mokondo ro si olori buruku alatenu je asale je nu awon afa asale je ali fulani ohun ni ko ninu awon adabi ya lo ya olori buruku to nsale je kiri to nsale je kiri to wa aipu jalabi ta ba pa ro pe ki jalabi stop nle yoruba awon americans ni o te lorun ki lo de se wa damo lo fi jalabi lole abibu na tu wa stamp we video e wa o so jade mo ni video e lowo o ni pe ka ba se lo pe ki lo buru nu jalabi o so abibu so e wa wo lori buruku eyin wa n jade e wa ni e tu lo competition pe e oni e ona fa iwa be nikan ni a ko am America to ge ori eyan jade mo ni video won lowo abe eyin ori na online e ri eyin loju ma ti se ru abe niyan iwa be kere iwa be obirin kere nu ta so yi ana omo americasi a ko gbogbo proof gbogbo won jade bayi ke wa deny pe ko so americas ori buru eyan olori buru ko le elebo am americas lo ndu pe ni pe ise jalabi nja tori pe awon no keu 90% won 95% won to keu to jalabi lo be bi se awa lo gbogun ti jalabi popo sin to je jalabi ko sin to je pe sise afa e lo wa sese e be sise e fe ma da won alejo lohun dale alejo ta le da lohun alejo lohun aba alejo anobi le be ma da lohun ta ran yin se ta ran yin be eyin afẹ lebo ta lo yin be oran yin be o olohun oran yin ke baba ohun dalejo ohun lohun enibo to ba bere pe ohun fe bọlọhun soro e juwe fun gboko lo bọlọhun soro fun re ewo ni ko ma wa ni pe o ma ba sadua to ba sadua to wa ba peran si e ku setutu abi wa ni o ma ba sadua wa ba ka qurani wa wa peran si ki lo je po peran si se qurani meje ni eyin afọ le se qurani meje ni eyin afẹ lebo le yoruba se qurani meje ni ewo ni pe a ma bayan ka qurani e ma peran si bo le ti ri adamo ti ndi e ko condemn niyan ko le so baba adamo ndi e ko condemn niyan ko se niyan ti o se ise ti e ko se gongo tolohun ba gbe fun niyan ko se inu mi dun sheik kamalidin ni e ma lo ba won mo sheik kamalidin so be I pardon me. Sheik Kamalidin so oni e ma lo ba won mo opuro ni won Sheik Kamalidin so jade mo ri video e oni e ma lo ba won mo opuro ni won
Sheikh Kamali Dini so on so la ilaha illa Allah se wa damo to be lati se ru video ye e lo mu video ti se wa damo to ti so ru e jade koko se ko le so ru e adamo koko ndemu jalabi koko ndemu e Sheikh Kamali Dini so ba wa video e jade eja ka se gbo ka gbadun baba Sheikh Kamali Dini al adabi iwo were kan to se pe emi bu Sheikh Kamali Dini nipo sai di situ ko se ti o ti bu o obububu obu Sheikh Kamali Dini iro ni mi bu Sheikh Kamali Dini ri oni ro ni get out bu Sheikh Kamali Dini afati o shabosi emi on bu en ti o shabosi alabosi le man bu temi lo kemi pelu ke bu Sheikh Kamali eyin adabi ya te baba mi ri for video ti se kamoni ti ti so to so kini e ba mi send e boya no ipad mi keji but mo ni lowo ohun re ni wa ara wa ko to wa ti haye mo nbo ti won so so ni pe ka ba yo se je ni ake ohun re mo ti ri e wo sheri eyin afayi mo stop gogo video gogo yin leyo konkon mo ma wo gogo e leyo konkon e lo mu video ti adamo to ti condemn jarabi wa video ti se wa damo condemn ti se wa damo bi soro npa oro eh fakoti lu ayi matali kufuri e ma ba won imamu eleboja ti si wa damo se ti se wa damo se yen why ti se wa damo eri pa bosini se wa damo se e je nja yi eri pa labosini se wa damo eri pe ba ba won ala oga labosi gbogbo lafa ohun ni adamo yin se wa demo condemn imamu ko condemn awon omo to ma di imamu se bo ma koko kewu na ko to di imamu ni why ti se wa demo lo nge ewe ori igi ti ohun gbongbo o ko ye yi se wa demo nja ewe ori igi o nja ewe ori igi ko wa hu gbongbo igi ewe ori igi ni se wa damo nja se wa damo wa condemn imamu elebo awon omo to fe di oni jalabi to nkewu se wa damo ko won pe ma se jalabi o ko sinu islamu o wa lo condemn imamu elebo itori pe boya imamu kan se wa damo ngba yen won jo nja ohun ati imamu ko jo giri o wa lo mu aya qurani o wa nlo sibi ti o lo oto de ni tolohun so nbe asiwaju awon elebo lolohun ba wi ko ba imamu elebo wi nbe oloto ni se wadamo ikakura lo kakura ni fakoti lu wa imatali kufuri ino la imana la ti se wadamo ka ye eyan mo mori ka se bota ke wa defend ke se pe se wadamo lo right e mo pe mo ma so fun yin pe te ba se pe se wadamo right fun to court yen ibe ni kon lo ti soro elebo o ibe ni kon lo ti condemn awon afa elebo ibe ni kon kini wo wi ami ora yo se ma block e ko ti e so woro woro kon la so ma block e ni no little litigation no time to waste e mo ti block e mi mo for chance ibe ni kon se wada mo ti ara o je mo sa yen lete ti gan ni ibe ni kon lo ti ara so ko run pa mo okay o wa condemn bu yun ati mamu kon jo nja o wa mu oro yen nbo mi ora yo se ma block e ko ti e so o wa ora condemn o wa condemn imamu elebo se imamu le ko condemn gbogbo awon omo to nkewu ko to wa nje elebo why to condemn won why to condemn won se gbogbo awon afa elebo ni gbogbo won pe ti ton jo nse olorun ni e ma ba won imamu elebo ja o wa mo mo ndoju awon mo kewu e ko awon imamu elebo awon mo to wa kon kewu ko se ba awon mo to kon kewu na won sa sa si seyan yen loju aye adamo na tin sa seyan abi ko soju aye e la awon mo to kon kewu tin sa seyan oju aye adamo na tin sa seyan na adamo oju e na tin sa seyan na oju aye e na tin sa seyan na o na abo ta wa ni imamu anafa agba kan afa atibo ko gogo we ko gowe yi ejare
on bo e n gbe video yen gogo wa ni ka wo video Sheikh Kamaluddin Ali Adabi Sheikh Kamaluddin Ali Adabi se wa yo wole ni pa lo tupa voice mi o ah ye wa yo wole money okay mbo I'm a play voice in bay ti o ba wole a play voice Sheikh Kamaluddin baba Sheikh Kamaluddin Ali Adabi e kini o wole ti o ba se e ma wori sonu ranu ile tu bebu ni onu lori buruku ni babo gbogbo ipo ta se mu lajojo e so wa mu mi ni o nda fun mi si wo wa nu ta nwiji yomu yomu e fo nje olosi emi ni won emi nje mo mu mo se gbesi aye rorun mo gbadu ara mi o se pele mi emi ti mo gbadu ara mi ti mo nje won e meta le de ngba mi mo le je kan ti pe gbogbo ti fe je wa le ti gbogbo ti fe je to wa le wo lori buruku lori pe mo soro do e ja gbo ti Sheikh Kamaluddin ni wi ko wa wo pe se wa adamo won ati Sheikh Kamaluddin ni o ko wa wo en to soro do na o mejeji adamo ba wo to ba soro nu olododo adamo si nbe ja gbo ti Sheikh Kamaluddin gbo bismillah ba se ni wa ara won ko to wa bi haye ko ti ti won se sa ti be nkan ba yo se en January ti ni o ke no se en January o ju ti ni e ba ri be mo to se wa se Kamaluddin won oju ti eyin elebo eyin afa elebo ti gbogbo pe kini kan ma sele kini kan kini kan se Kamaluddin ja se pe oju ti e ma gbo won babo ni papa se de nu gbogbo kan ti wa so abba subhanallah ma ya wa ida e ma lo ba won mo alu ka ja ke ka ni na au arrafan au munajjiman faqad kafara bima unzila alayhi sallallahu alaihi wa sallam faqad kafara bima unzila ala muhammad sallallahu alaihi wa sallam eni kan to lo ba awon ajabigba abi baba lawo abi awon amu se ngbo so ngbo koda to fi mu awon to wo tesuba aba won to te yepe se Kamaluddin kon demu jalabi le yoba adamo ba wo adamo mbo ko to be o kaka koko demu won o tu se tira fun won ni ko ma se lo mo sun meyin ko ba le gba lara ni o ta ba wan soro se Kamaluddin o jura won lo fe o jura won lo o jura won lo oye won se go won se set won se set ato ni ka fa du odede ta ba so ro pe kini ko owo iwo rondorondo to ni tumo nu aye tutu ko ti ba won ni mo respect Sheikh Kamaluddin ti ba ni mo respect Sheikh Kamaluddin show mo pe gbogbo awon ta wa ri la la wa temi especially temi ri le mi fin se pe baba yo sinu olori buruku baba yo sinu olori bu Sheikh Kamaluddin yo sinu olori bu awon mo ke udo be yo olori buruku bi ali fulani lo bada lo ba ya mo yo olori buruku ti e gbo ti Sheikh Kamaluddin wi baba subhanallah mama ya wa ida e ma lo ba won mo ansa ja ke ka ni na au arrafan au munajjiman faqad kafara bima unzila alayhi faqad kafara bima unzila ala muhammad ni to lo ba awon ajabigba abi baba lawo abi awon amu ko de ma won tin wo se sugba aba won tin te yepe aba won tin ori siri ni kana ba ku lojo dan je so na o ka ku ku ati ti to won pelu ona o je se ni ti ni abi baba da ni mi ti se be gbo se gbo ti se Kamaluddin so pe e ma lo ba won mo e ma lo ba won mo en to te yepe ifo ko ma wo te sugba ẹgbọn ti Sheikh Kamaluddin ni wi adamo so ko so lati ma lati lati sama baba ti a ma so fun wa eyan ti lo be kari mo lonka awon akiyawo awon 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 ogugo ko ti bo ti le so fun wa ti won ipa ogugo gbogbo nkan lo ni ogun ti fa nkan meta ni mẹrin ko ti ogun fun ẹni kan dokita ko ni wo. Ẹ wọ̀rọ̀ ẹ wọ̀rọ̀ ẹ wọ̀rọ̀ ti Sheikh Kamaluddin sọ wọ́rọ̀ tí ó bá yin sọ evergreen evergreen lọrọ babayi babayi ni ẹ ma lọ bá wọn mọ ẹ ma lọ bá wọn mọ gbọdọ tí a bá yẹn sọ èwo nínú àwọn ọmọ àdàbí yà ló fẹ́ dìde lẹ́nu
ewo nu omo adabi ya lo fe tele ni to fe wa bota to fe ni e baba ri ka ma se jara bi lo ewo olori buruku wo lo fe dije nu won leni to fe se video jade to ba ni se ka bori tini ko fo wa se ka ma se ko bota ko wa so ko ni kure ko bota ewo nu awon olori buruku lo kewu lo nda se ka mo le dini lo fe fi jara bi rin le ninu won ko bota kare kon bi on to nda ko to be ko si oni to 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 be nu won to bu baba yo ki sara won ja gbo si waju mo ma su si se wele kon ti be bu nbe e ti wele kon ba ti be bu e je ka block e ah ti wele ba ti be bu e ja block were awon lori bu ti Morcas kon ke uni Morcas lo nda virus le every year non da virus sile every year bayi afa awon ogbadu awon mo ke ogun ogbadu ya gbo so aye se in da wa da arifa in kan me ni ko so mo e ko ti be se de se to so mo o wa ala mi sa o wa ala ka e ko so mo baba e pe o ko ra ko ni dokita o ye ku abi bi ko le se in da wa kun illa li harama bukum ka ni si loku ke se ma anzala allah da an illa wa anzala lahu jawaa yani kama ko sha ru ka so waye ki olohun ko gun e ko lo bona ba ti ma eloku ki se wo ko e wo awon dokita lo yi o po ma da ma gbo kade won ma be ke yi won o ba ri pe ti won ti royin ara won ni ko je popo ko kun be ara mi sa ara o fure na kul a'udhu bi rabbil falaq kul a'udhu bi rabbil falaq min sharri ma khalaq min sharri ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر نفاثات في العقد ومن شر حاسد إذا حسد يا بابا يا ماوى أدم لم يعرف كل شيء دواء إلا الأم بقوا كالولوك o ti baba fi so pe en to lohun oba da lo mu go en ti o ba ni la kai lori te pe o ti ko ni la kai lori te ba so fun pe ma lo ba won mo o mu o mu go ni ko ni gbo en to ba jo mu go te ba so fun opo lo o ni si o imama lo ba won ni un ti se ka mo le din ni so ni e o so fun o so fun o ko yu le ha ni le pe se gbo se ka mo ni dini lo ko demu jalabi yi o eye toju bole eye lo ba lafa eye lo le ologun mo ohun ni se ka mo ni dini ko demu yi o e lo mu video ta adamo ti ko demu wa adamo te n gbojule olohun eyin Morcas ibi to olohun yin ti ko demu shiriku e mu wa olohun yin e gbe video e jade ka gbo ọkùnrin ni wọn ọkùnrin ni wọn àní bí ẹnikẹ́ni tó bá gbà wọn bọ́ kékeré ó ṣe kẹ̀kẹ́ bí i ṣe ń tẹ́lọ̀ fún. Gbogbo ṣé kàmọ́lì dín ní kó ọkọ̀ ti pé ẹni ọlọ́run mo fagbára wọn lọ́hùn mo fi bẹ̀ wọn lọ́hùn táàrí jọ náà bàbá ṣé kàmọ́lì dín ní ọlọ́run mo bẹ̀ o tari jọ náà bàbá yìí tó bá jẹ́ pé 20 story ló ga dé ọlọ́run jọ bá wa ṣàlékún ẹ̀ sí ọlọ́run mọ́jẹ́ kí lè ṣe kàmọ́lì dín ní ìbàjẹ́ o ọlọ́run mo fagbára wọn lọ́hùn mo fi bẹ̀ wọn lọ́ mọ́jẹ́ kí lè ṣe kàmọ́lì dín ní ìbàjẹ́ mọ́jẹ́ káwọn àrùn ọmọdé ọmọ ṣe kàmọ́lì dín ní dẹ́lẹ́bọ ọlọ́run jọ àrùn ọmọdé ọmọ ṣe kàmọ́lì dín ní ọlọ́ mọ̀jẹ̀ ká rí tírẹ́sìsì kan nú ẹlẹ́bọ́nú ọmọ ṣe kàmúlì dín ọlọ́run wọlé agbára wọlọ́run ọlọ́run wọlé ògo wọlọ́run má jẹ́ kí ìkọ̀ọ̀kan nú àwọn ọmọ ṣe kàmúlì dín ní tẹ́lẹ̀bọ̀ ọlọ́run wọlé agbára wọlọ́run àtàwọn àrọ́mọdé wọn tí wà náà o
atawon aromodomo ti wa no o a adamo condemn e bo le su se lagbara lori awon omo to bi to to lo gbo e ko gba adurani bo ko se pe mi na gbo den kun to alamu le kayba lasta sakku mo bo mo bo de su meyin die e ja be aru po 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 ka ni ja ti yo le si se la re ala ja ti ko ja wo ja eyin o ma ya wa ninu islam e da ku ba pa ju la won ti kan na ja ra ti to te ju mu ku po ju awon obirin wa ni ni eyin wo ni o ni ka eyin to ju po ji o ku ra ni wa Awon wa si awon eni re, awon eni re, awon woli Olorun re, awon woli Olorun kin beru ati sododo. Ohun re apere woli Olorun re ko ruju o mi o hype Sheikh Amoledin ni o mi o fi pon won le o apere woli Olorun re to ba fe mo pe woli Olorun le yan to fe confirm oro to ba so ja ile lo ba fe pe woli Olorun le Sheikh Amoledin won lo yi o oro to so ja de lenu bo se wi un ta won eni Olorun so re lo so ja de o yato sa won baba ti yen mu prove baba ti jade to ti so re le aburi yin buru okuranu wa ani bi en ken to ba gba wa ko so da kete eh o se ke bi ni da don fun se baba yi o wa wo pe awon ele bo wa lara ndi baba wa la mole baba o ki e se baba o mo ton so ni eyin were se se ka mo ni dini eru se ewo o mo ton wi se o mo ton wi aye gbogbo yin o ni da yin olori buruku omo te te nta ko awon agbalagba gidire se ba awon agbalagba ni an ba se awon agbalagba je se ba awon agbalagba re se ba agbalagba re dasu pe se ka mo ni din no ko de mo awon agbalagba ni ye o ani an ba se se wa limi je se se wa limi no se ka mo ni din ba se se wa limi je ni awon agbalagba re o te ba ni pa awon agbalagba agbalagba re o agbalagba se ko kuro ni gbogbo awon to ye se wo gbogbo se jarabi te se ise agbalagba se ka mo dise pe ko ma ba yin agbalagba to ju agbalagba lo niyan otuto agbalagba ngba baba awon agbalagba ni se ka mo le di so ti gba agbalagba ngba baba awon agbalagba ni se ka mo le di so fe deny pe ko se agbalagba mo ko se agbalagba ko se agba but ako se pe se ka mo le di ni o se agbalagba agbalagba ngba baba awon agbalagba o ni se ka mo le di so gbo agbalagba ti e pe ko so ton to le ti baba danu pe ko si nbe o ni se ka mo le din ta to be nu yin ta lo to be nu yin to le se pe se ka mo le din ko so olorun e ta lo to be ta ni ta lo bire nu yin to le deny se ka mo le din ali adabi baba wa so pe e ba lo ko ma ba omo popuro ni won gbo omo to sumo yin die ja tutun gbo Ya ko yo na na ni bo yi shi ti ya wa ni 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 ya ara bo ko kalu lo ku ki si ma ko su ma pa o ko o a do bo bo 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 a
nínú Islam ẹja kò bá fàájúlẹ̀ àwọn tí kaná yára sí tó tètè mú púpọ̀ jù àwọn obìnrin wà nídi ẹyí wọlé oṣí káàkiri ẹyí tójú bọlé òkúrọ́ ni wà àníbi ẹnikẹ́ni tó bá gbà wọ́n gbọ́ tó ti ó ṣe kèké sí ìtọ́nà fún ó ṣe kèké ọgbà àdúrànìbọ̀ ó ṣe pé ẹ̀mí náà gbọ́ ṣé ń kún tó ààlẹ́ mọ̀lẹ́kẹ́ ìgbà lẹ́sà sáàtì mí nàlẹ́ káyè wà máa má sàyè àtúùkù èyí ni gbogbo nǹkan náà fi mà mí ṣùgbọ́n nǹkan tó pamọ́ ó làwọn nǹkan tó lè sí nǹkan tó ṣe lọ́la wọn mọ́ ọba yìí tí mo máa ń tọ́pọ̀ amọ́ ni báwọn kan àwọn òkúrọ́ wọ̀nyí tí wọ́n ń wí fún yín tẹ̀ ń sì ń gbà tẹ̀ ń lọ àbábọ́ bá délé àwọn ẹlòmíì bí ọjà ni àwọn òmùgọ̀ àwọn ará ìgbọ́ ló ń gbọ́ ẹ má lọ ọ̀dọ̀ wọn mọ́ ẹ má wọlé tọ̀ wọn mọ́. ṣé ń gbọ́ ṣé kàmọ́lì ni wo bàbá bó ṣe wo bàbá bó ṣe bó ṣe lọ ìmọ̀ bó ṣe kúná wo bó ṣe lọ kúná ẹ mú ti bàbá yín jáde tó ti lọ rú ẹ̀kúná rú irú ẹ̀kúná rí ẹ mú ẹ kọjá rè bàbá yín ọlọ́run yín ẹ mú jáde ọlọ́run yín tí gbogbo yín bọ tẹ́ ń torí ẹ̀yà wèrè ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ̀ nífẹ̀ẹ́ náà olórí burúkú ni torí pé ẹ fẹ́ ṣe jálàbí ara wa ń ta yín lẹ ṣe ń kanra lẹ wá ń fi òun bójú ẹ fi ṣe sítúrù nù àbíkẹ́ máa ń pè ẹ fi ń ṣe àwà ni ẹ fi ń bójú àwà yorùbá original náà ń pè àwà pé ọmọ àwà ni original bó kí wọn fi kọ máa bójú fi wọn fi kọ bójú ẹ fi ṣe wà dábọ̀ bójú ṣaburú ni ẹ̀yin ọ̀tasọ mójú gbẹdìyẹ ẹ fi ṣe wà dábọ̀ ṣe ohun ìbòjú báyìí nípa ṣé àdámọ̀ lọ sọ pé ṣé àdámọ̀ ẹ mú bíi ṣé wà dábọ̀ ti kọ̀ndẹ́mù síríkù wa tó ti lọ ọ̀rọ̀ jálàbí kúná báyìí pé ẹ má sùn mọ́ wọn mọ́ ẹ lọ mú wa ṣé àdámọ̀ ò ní sọ rú ẹ̀ ọlọ́run wa mú àwọn oníjàlàbí ẹ náà náà wá ń fún ní gbogbo àwọn wèrè tó ń lò ikùn wa wù ọlọ́run wa mú gbà tí ò kọ̀ndẹ́mù wọn ọlọ́run wa ní ẹ̀ ò kọ̀ndẹ́mù wọn ìwọ gangan wà gbẹ̀sọ̀ ẹ̀ ọlọ́run wa mú adley ọlọ́run mú alábọ́sí ẹ̀sìn òkúrọ́ ni wà á níbi. sórí yín ṣẹbi ẹ náà ní nọ́ńkà ni lọ́wọ́ kí lọ léwu èébú ló ń bú mi ò ní kúre wọ́n ọmọbìnrin yẹn. Ṣára ń kọ ẹni tọ́lọ̀ bá débi òdodo ká má sọ ni wo olóòrùn jàjà tí tó bá jẹ ẹgbẹ́ ètò tàṣán sọ̀kan ní kò bá jẹ tó wúlò ẹran ọdọ mo ti búlọ́ọ̀kì ẹ pẹ̀lú olóòrùn ẹ get out pẹ̀lú òórùn tó ń gbé kiri. ẹnikẹ́ni tó bá gbà wá gbọ́ tóbi ó ṣe kèké sí ìtọ́nà fún ó ṣe kèké. mo ti búlọ́ọ̀kì ìyàwó àwọn afẹ́ ẹlẹ́bọ̀ ẹ olóòrùn jàjà tí ni kò tiẹ̀ táwọn san olóòrùn jàjà tí ní àyìn kò kò ṣe. gbogbo àdúrànìbọ̀ ó ti pẹ́ mi náà gbọ́ lẹ́kùntò ààlẹ́ mọ̀lẹ́kẹ́ ìbà lẹ́sà sáàtì mi nàlẹ́ káyè wà máa má sàyè àtúùkù èyí ni gbogbo nǹkan náà fi mà mí ṣùgbọ́n nǹkan tó pamọ́ ó làwọn nǹkan tó lè sí nǹkan tó ṣe lọ́la wọn mọ́ ọba yìí tí mo máa ń tọ́pọ̀ amọ́ ni báwọn kan àwọn òkúrọ́ wọ̀nyí tí wọ́n ń wí fún yín tẹ̀ ń sì ń gbà tẹ̀ ń lọ àbábọ́ bá délé àwọn ẹlòmíì bí ọjà ni àwọn òmùgọ̀ àwọn ará ìgbọ́ ló ń gbọ́ ẹ má lọ ọ̀dọ̀ wọn mọ́ ẹ má wọlé tọ̀ wọn mọ́ wọn ò lè ṣe nǹkan kan fún yín lẹ́kùn tó ààlẹ́ mọ̀lẹ́kẹ́ ìbà mẹ́lẹ́kùnmán. lẹ́ọ̀gùn tó àlámù ní báyìíbà làá ṣàkíkárí tó gbiná lọ pẹ́ẹ́n wà máa má ṣàníyà tó wà máa má ṣàníyà tó. tó o jẹ ń lọ mẹ́lẹ́kùnmán lọ́ka ìgbàlẹ́gbẹ́ lọ́kùn tó ààlẹ́ mọ̀lẹ́kẹ́ ìbà sọ fún wa bọ̀ ọmọ nǹkan kan gbogbo tá a mọ̀ láyé nípa tó pamọ́. ọmọ lọ́kùn tó ààlẹ́ wá wí báyìí fún wa pé lọ́kùn tó ààlẹ́ mọ̀lẹ́kẹ́ ìbà bí n bá máa ń tọ́ pamọ́ ni bí n bá máa ìpamọ́ ni láti tó mi nà lè káyè rẹ̀ èmi ìbá eré tèmi náà ọba pọ̀. ṣé kàmọ́lì dín ní ọlọ́wọ́ báwọn afàlejò náà báwọn ọmọ akẹ́ bàbá yìí o ọlọ́ba akẹ́ṣe kàmọ́lì dín ní dáadáa á wọ̀rọ̀ bẹ́ẹ̀ pé bàbá yẹn wà láyé pẹ̀lú wa bẹ́ẹ̀ àwọn gbádùn wọn báyìí ṣótọ́ ẹgbẹ́ wàásù bàbá yìí bàbá tí wá kábí dìbọ́ǹkì ṣíríkù alágbèwá ẹ lọ gbé wá sí bàbá tí wá kábí dìbọ́ǹkì àwọn ẹlẹ́bọ àfẹ́ ẹlẹ́bọ ẹgbẹ́ wá gbọ́n ti ṣe kàmọ́lì dín ní wí bẹ́ẹ̀ pé bàbá wà láyé bàbá wa ń gbádùn mẹ́sẹ̀jì bàbá ọlọ́run jẹ́ tuntun bẹ̀rẹ̀ gbọ́
mo nbo ah olohun jo o fa gbara wo olohun mo fo go wo olohun mo tun fi be wo olohun ah baba se ka mo le di ni ah olohun ma je kele bo koko njo jade nu awon aromodo omo titi di jo azuli titi wo olohun ma fi mile bayi ki koko ma jade nu omo baba se ka mo le di ni mo to ma fi mile ni mimi titi zilzala ni mimi to so fun le po ma mi olohun jo ma se to ri be ki koko nu awon se ka mo le di ni olohun ma jo jerebo ma je ka awon omo ti wa na jerebo ah eyan to saduru se bayi e muti awon baba yi to so ru e jade ni ori buru pa baba yi abori buru pa baba yi eyin wa eyan mo ran doran don lori buruku mama baba yi mo man to pa mo ni ba won kan awon okuro won yi ti won wi fun yin te n se ngba te lo baba baba ba de ya awon elo ni yo bi oja ni ah awon ogogo awon ara igbo lo ngbo e ma lo do won mo e ma wori to won mo o le se nkan kan fun yin le ko to ale mo le geyiba madal kuman la ogunzu alamu nu gaiba la asta gitwari tu gidalo kai wa ma masani ya su wa ma masani ya su malal kuman lo kan ipani pe lo kuntu alamu le geyiba so fun wa ko mo nkan kan o ko ta ma laye ni pa n to pa mo oh ma don kun to alam wa wi bai fun wa pe don kun to alam le gaiba bin ba man to pa man kin ba mai pa man da to ni ne le hayi emi in ba o le ke ni o ba ko nitori won ti ma pe ti won ti rowo ni bi ti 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 ma ni la ni ani gbo awon ti ma se ti ma se ti ni won ara ni na won ti tin di ni won lowo o lo ti ka to to won o ji laye e ba se pe mo ma to pa man That's the best of me and the higher. انما انا عذري يسرا انما انا عذري يسرا جمال جاجوي انما انا عذري يسرا انما انا عذري يسرا انا ني جسر ميدي انا ني رم او سي ميدي او سي اوفيرو كيزورو او سي لايوكا انا ني نكان ميدي نكان كا وا بوجي ìṣòro tọjọ kan àjọ wà bó yírọ lẹyìn ẹ bọ ká balẹ bí kankan bá dé àrè tí ká má ní ìṣòro láyé ṣàmá ní ìyàtọ láà ó dà ìyè má ní ìyè ayélujára nǹkan mẹjọ èèyàn lè ṣe kí ọkàn kéèyàn má ní kan bẹ méjèèjì lè papọ̀ lẹ́ẹ̀kan náà gbogbo ẹ̀ ní àti papọ̀ sí yẹn àmì ìyẹn ó yàn títí náà sùúrù nùwà kú sínú ìbànú ìdùnnú àti ìbànújẹ ìdùnnú ọlọgbọn ẹ ní ìbànújẹ ìdá rẹni kan tó yẹ pé gbogbo ọjọ ayé rẹ ìdùnnú ni àti rẹni kan tó yẹ pé gbogbo ẹ ìbànújẹ ni bẹẹ kọ sàmárì àti olùdámọjà lè má ní ayé yàrá káyọ bá àwọn inú ẹ gbégbé sàmárì àtọ. ọmọ akẹ́kọ̀ọ́ tó ka gbogbo kéwì yẹn tọ́ àdẹ ibi tá a ní ìdìbò ń bọ̀. Allahu akbar. Apa agere bi Nigeria ti wa leyin. A o gbadura Ọlọ́run o ṣe púpọ̀. O ṣe púpọ̀ Ọlọ́run. Nigeria náà ló ti tutù. Ẹ wo Tata Bansi. Ẹ máa ṣàdúrà. Ẹ má gbàdúrà alẹ́ jàmá o. Ẹ má gbàdúrà alẹ́ o. Ọlọ́run gbọ́ Yorùbá kìí ṣe lágbára nìkan ni ìsìnkú láàyè àzámi ń bẹ ní orí Yorùbá. Ẹ gbọ́ bá Allahu akbar. Ìdúpẹ́ ń bẹ òyìn Ọlọ́run mo dúpẹ́ òyìn Ọlọ́run. Ẹni sùúrù èèyàn kan kọ síbẹ̀ pé you no go mosque. Ẹ máa gbọ́ you no go mosque ló sọ ìbéèrè ló béèrè kò béèbù mosque mi sílé mi kò ju bóyá 5 minutes kò tó 10 minutes drive láti ibà sí wọ́n ṣẹ̀ kọ́ mọ́sìkì kan sáà àdúgbò mi mí báyìí
Kojuba bi 5 minutes drive. What am I bere Kojuba ni 1:30. Ito si le mi lo wa. Se o ti gbo. O ma bere 1:30. Mo ni time lati lo si mosque. Ibere lo bere. E ma bu oni ton o. Ma bu oni ton. Thank you very much. Brother wa. Brother Sherif. Almorkasa. Brother Sherif Almorkasa. Ara omo Morkasi ni a mo pe lara won omo awon ti babalageke na ni toro pe ni fe babalageke pupo. An lo mosque se ti gbo. An lo mosque. So that time to turn it, but time te yin lo ni ilu odo yin o yato si tibo titi ilu todo titi wa so e ma woran ti time te yin lo ni ilu odo yin o yato soro ti wa odo wa mi bayi a le kirun ni ibi omi wa te pa ma ti kirun mi bayi bi owo bi a bi after 2 o yi wa nbi o tamakin after 2 wa nbe to ni pe a maghrib wa o tin boss bi owo to 7 ni lu ta wa nbe after 6 mosque ti o to wa to so nbe bi owo 7 bi a few minutes to 7 donki to se concert to se sa dugo mi nbi so awaye ni time to gun tin ba pari program ni aguta kasapa kirun ton ni bi owo 2 something mo wale ti ba bere program ti ba wa fa lati bi owo 2:30 ti ba wa nse lo tago merin ba lu awon elemi ba ko so last time so last time so last time so last time ko lodo tin ni so last time ni lu ta wa ngbe ko je so last time awai free ma wa se koja bi ma wa se bi to 7 wa ni sai ji 2 tariku so last o la run lare mi o ra run lare ilu odo tin ni e okay won ni o ma dupe ba sheik amoni dinin fun wa nok isimu laile asami no fun eyan pe lo ma dupe fo lohun to ba dupe fo lohun awon nkan mi wa to lohun a tu se fun e ma dupe fo lohun ni gbogbo gba lo ma dupe fo lohun gbogbo ajo gba mo bismillahir rahmanir rahim malan kuman ma bo ni bismillahir rahmanir rahim بسم الله الرحمن الرحيم هو الله الذي لا اله الا هو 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 عالم الغيب والشهادة عالم الغيب والشهادة هو الرحمن الرحيم هو الرحمن الرحيم هو الله الذي لا إله إلا هو هو الله الذي لا إله إلا هو الملك الملك القدوس القدوس السلام السلام المؤمن المؤمن المهيمن المهيمن العزيز الجبار المتكبر المتكبر سبحان الله أما يشركون سبحان الله أما يشركون هو الله هو الله الخالق البارئ المصور هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض هو العزيز الحكيم الفاتحة بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين أوه wo se ka mo le din ni woro emu ani incomparable ko jo awon se mo dia mo dia e ba mi bonje o ki to ma lo mosque anyway e je ngbonje lura ki to lo kirun emi ko ma prepare for mosque to ra won ti ma lo gbe
tajon lo kirun ba lo gba won ni ile titi won e ti ba lo gbe won awa ise ma lo si mosque inshallah olorun ma sha dupe fun gbogbo eyin te pe ni fe ododo mudiu morcas o wa son tu lana itiju lo mu baba baba fi sa lo tori ngba to duro de aig titi tori pe ko de ah ohun le duro bayi awon yin jaranke won ta eh baba e fi kon le na awon yin awon ja yin gbogbo bayi lo represent yin e mu ko wa na awon ja yin ko lo duro fun yin pe baba o wa be lana iro ni o asiri ti tu mudiru wa morcas pelu eleri to jina to pe wole to de burasi eleri pe wole o de burasi lori program yi pe confirm mudiru morcas wa son tu lana eyin aja won eyin na wa le bota o ke ma lari mole te ba ti le burasi pe te ba paro idawole yin ko dojuru te ba le gbera yin se pe te ba paro o atuboto yin ko baje te ba le bota ke ni gbogbo te nfe ko lohun ba ma se fun yin to ba pe ro le pa eni ki mudiru bura fun yin ke to lo ba bura lori eke o ma lo bura eke o wa pe mudiru fura lori phone wa ni baba eh mo gba pe ne eh kini n pe toto mi o jiyan eh mo nbo ero salamu alaikum mo wa lori program ni o ah awon le fe so fe so lori program ni ah network yin ni o eje n pe afa to pe mi pada lára àwọn ọmọ morcas tí kò ṣe jalabi tó ń náà polówó jalabi jack mọlù mọni lọwọ but oyi ànátí ẹ kì í ṣe program inú tó ń bí mi ló fà lánàá mi ò fi ṣe program mo wò pé mi ò fẹ́ gbèbí ni wọ́n sọ program nígbà tí àwọn kan sọ mi pé mudiru wa bẹ̀rẹ̀ táwájọ agiwọ̀ àwọn jẹ́ wọ́n sọ mi pé ah why tí mo lọ sọ pé kíní kan mo ní ah ṣé bí táwọn kan sọ fún mi tẹ́mi rí ni àwọn ni ah wèrè ló kọ àwọn wèrè ń parọ́ pé mudiru ọ̀wà èmi náà wá gbà ń tó wá táwọn ẹ̀dẹ̀ búra fún mi pé wá bẹ̀ èmi ọmọ o àfà fóònù mi tẹ́ ń pè mí ń pè é padà kò lọ bóyá nẹ́tíwọ́ọ̀kì ni ò ẹ wò èmi náà ń pè é padà kò lọ o ẹ jẹ́ kí n lọ ká pojú ètò òde kí ni jákèmọ́ ló wí tán sẹ́ndì sí mi kí ló ń wí. Àwọn alùsùn àwọn sàlàfíà bàbá ìmáàmù ọba lẹkọọrọgùn àti gbogbo ẹyà àlùfáà àti gbogbo àwọn àgbàlagbà àfà tí wọn ń bẹ nínú ilé láwọn ìmáàmù. Àfà mo ń gbé fóònù yín kí ló dé ẹ̀rọ sàmà lẹ́kọ̀ọ́ mo wà lórí prógrámù ní ìṣẹ́fẹ́ sọ̀rọ̀ ńbẹ ni ok ṣé o ṣe ọkọ. All right, sir. Assalamu alaikum. Ẹ jà gbọ́n tí Jákèmọ́ ló wí. Ọmọ mi pé gbogbo àwọn sàlàbíyà tó lè adákẹ́ púpọ̀ púpọ̀. Àǹdákẹ́ ò ẹ̀yà àfa àsúnbí. Adákẹ́ ò ẹ̀yà àfa òní mímọ́ àtẹ̀m̀bẹ́ nínú wa. Ṣé gbọ́n o? Ẹ̀wọ̀n àwọn akéwù tó wa àbí ẹ̀dákẹ́ wí jáde. Wí jáde o. Wọ́n á ní mà tó wa. Wọ́n á ní o. A máa yẹ wí jáde. Àìwá wí jáde yìí wọ́n á fẹ́ tì í. Gbogbo ìjà tí bàbá mudiru ń jà wàlọ́hì làásù kì í ṣe ìjà tara wọn. Bàbá mudiru ò ṣe jálàbí rí. Ṣé mo o ṣe ni pé ìjà jálàbí ló ń jà? Ṣé ni pé ìjà jálàbí ló ń jà? Ìjà jálàbí ló ń jà. Ebi jálàbí tó ń pa wọ́n pé táwọn fi ń jẹun. Ẹ máa gbọ́ lọ, Yẹnsu mẹ́yìn díẹ̀. Ẹ wọn à ní mà tó wa àmọ ẹ wí jáde. Àìwá wí jáde yìí wọn à fẹ́ tì í. Gbogbo ìjà tí bàbá mudiru ń jà wàlọ́hì làásù kì í ṣe ìjà tara wọn. Bàbá mudiru ò ṣe jálàbí rí. Wọ́n ní òṣè o. Wọ́n tó sọ wípé jálàbí ó sì ṣe òògùn nínú Islam kì í jẹ́ kí wọ́n ṣe jálàbí. Wọn ò ní yẹ̀pẹ̀ tí wọ́n tẹ̀lé. Wọ́n tó ní yẹ̀pẹ̀ irú òògùn nínú Islam. Ṣèbí tí wọ́n sọ ní àká ikùn ní lóòótọ́ àmọ́ fífọ̀ wọ́n jálàbí. Èyí ṣe tí wọ́n jálàbí náà jáde. Ṣẹ̀gbọ́rọ̀ ẹgbẹ́ ti jẹ́ gbọ́rù wí ẹ kàn ń bata yí ara yín ẹni pé mudiru olórí pé ẹ gbọ́ lórí burúkú ni mudiru. Mudiru ò ṣe jálàbí ó dẹ̀ ń sọ̀pọ́tì jálàbí kò jálè ó ń sọ̀pọ́tì olè ìtumọ̀ ẹ̀ nìyẹn o. Òmù tí ó ń sọ̀pọ́tì ọlọ́tí ìtumọ̀ ẹ̀ nìyẹn o.
oh payan o support apayan itumo eniyan o iwo to se jalabi to support oni jalabi ni e adamo so ko se jalabi lodo titiyin o wa support oni jalabi ki adamo o oni jalaba se wa adamo oni jalabi lohun na e ja gbo ti ja gbo lohun awon yo awon yo ko proof jade o awon people won jalabi e se ti won jalabi na jade wa ba ti e ma ke un do gbo lenu mi ninu wo si download o da le pada abi kini wala e dami o wo si da le pada wo si copy and paste e se un copy and paste copy and paste bisi adamu ti se baba je adamu lawon be tawon ba di 25 years ninu kawon ko yan yi awon be pada yuta so won wa pada rinse won bi lo le ba orun so do won wa ko yan je adamu ko yan kun won se wa si kun wa si o si wo lo se ti o ni wa si o si wo lo se ti o ni tumo lo gbe wa si to se to fi condemn elebo wa se bi ko ma patan ni itan bi islam se wo ketu bo se wa seko bo se wo yana paja bo se debute meta n to so ni yan na wa si wo ta lo se wa si fun se se odamo se wa si fele bo ni bo ko ma se bomo se wa damo se wa se fawon awon afa elebo ta lo ko won keu o ko lo ko won keu ni se wa condemn won ori yin buru eyin were baba mudiru na wa raye tori nti baba gbe kale un fe o tobi o ba gbe tasawu won ba joko ti ni bi ya mi o ni ti de ama won ti ma je won ma je won muridi baba lo je muridi ko baba li gbe kale less than 5 minutes ke poju eto o se ba la ma se ka adam eyi ti o se ta so wu ngba wa le peta so wu onje o won be lo ba tun londo awon ni kini won ya eleyi e so mo ke so mo ri londo se ka adam ohun ke tun le back awon salabi awon ara won tun le back won won gbe ja baba re won tun ta ko baba re iri re da we sa fa ti wa baba ta ni afa wa ga o ma ba mu o mo gun na o ma se adam ni rara o e to ma nabi nu ti nu orun mi so pe nu we so ma re ah awa na o gba wi pe da ba so fun wa pe eyi to ba je omo mi eyi to ba gun lori oju ona mi bi mo ti to tin to wa mi nduri ya ti nu baba lo ma to ba ya ti e lo to te mi lo loto gugu eyi ti mo kan kewu omo mi ni o ma se ka adam le mi e wo oro se wa adam so pe to ba du lori ona to n wa da su mo ri ona ti se wa adam wa ni ori buruku yi o nti ma so niyan o pe adamo lo fi ori buruku yi lole baba adamo lo fi lole eyin afo ni fun na e ma paja lobo fun wa e ma pojo laja yi jagmolu gan confirm gan to wi o mo lo kijimo jagmolu gan confirm e pe se wa adamo gongo o fi rinle ponyon ponyon pe se wa adamo so pe oju ona to wa ni ko support awon ni jalabi se adamo se ni olohun fe mo so ti ba so ma bu mi pa sai ri situ wa ora yi tobi ju mi o ko tobi ju o lo ti tobi ju ko ki se woli olohun ko de se ni olohun robo rebe ni oni robo rebe ko se woli olohun ko de se ni olohun to ba je ni olohun ni o ma condemn oni jalabi ko eni olohun kokan gboro support oni jalabi abori yi buru ohun ni awon yen so pe oju ona to oju ona awon ni jalabi eni se wa da mo wa ohun ni jagbolu so yen se mi mo so se mi mo so jagbolu lo fi rin le nsi pe omo to ba jo mo gidi to ba jo mo ohun o gbudo support awon ni oni jalabi ni o gbudo support awon ni jalabi ni e wo oro se wa da mo e wo a pade leta ko lo ma se se rorun a pade a ile pade role ya le pade lo so ya le abi ka pade lale oro ta so yo ti loyun eyan wa gbe proof yin jale lati fi debunk e lati fi debunk kini o mudiru pe mudiru marika si o ko wa so tu ki mudiru wa bura se pe to n ba wa be ko ma to ba ti mudiru ba fi wa to ba se wa lati ara yo ni ro le no but eyin ke jaje eyan bura pe kaye ti ni baje ka ku mo pa ye ti ni no ti fe baje eyan bura si ke kon ko bayi ke gbe ki lo yi oni boko haram ni dani e woran eleni boko haram lohun e woran e wo di apari odi apari cameraman odi apari se pe boko haram e wo eleyi e wo pajimo yi
e wo pajimo o pari ni o pajimo to pari e o so be mi pe boko haram se mi ni boko haram abi wo e wo pajimo eye eyi ya wa yi baba wa e wo pajimo o pari ni o ma ro pe boya camera ni o pari ni a pari ni o pari ni o pari ni o o sa pari a jo pari wo lo da pari e a pari o ni mi o ni boko haram pajimo emi lo mu wa wo to pari dada o ya ko ori mi bayi je yo e to alegbe ku ori e bi Sam Lago Ghost o sori bi ori Sam Lago Ghost emi lo o pe mi no mo ibubu mo mo ibubu ewo emi lo pe Boko Haram e wo Sam Lago Ghost a pari aye emi lo mi yo ya wa o se mi iwo to lo bu mi to bu mi o pari go ori e bi ori o sori lanko o pari gan ni je wo je to o wa ri ko pari ri ori e bo se atari ojo run oro Sam Lago Ghost e gbo to wi ori ori Boko Haram se mi ni Boko Haram abi Sam Lago Ghost a pari sha ti block e sha Sam Lago Ghost e wo ri e bo se pa wo ri e bo se ri Olorun ba sa ru mi o mi mo dun ade rawo ebu ebu a ko wa sa ki lo de boda wa pari e da mo fe wa je ki block e mo fe block e wo ele lo tun be bu je sare block e ki to ba lo si jimo a pari Sam Lago Ghost ni bo lo wa mo ri mo sa ma para block e ma wo ri Sam Lago Ghost o pari ori were bo se ndo ori e atari e bo se wa e ode ni e bo we je ba pari to mo ori e pa lora tora ku lora yi tora ku mi ko ma fi pa bi run ori e yen ma gbo mo ma gbo mo wa ri pe gbogbo awon cell to ku yen ma ji pada o ma jamile to to ni sere omi o wa lai mi o bu e test e wo je ogun e olorun kara pa o ma gbogun o ma gbogun ori e to pa ni to fe kirun e wu especially eyin obirin ti run yin ma njambi mu itora kun mi ko ma fi gbogbogbo bi bebe ma gbo mo ko ma gbona ko je ko warm ko ma fi warm mo bi be every time ko wa file ko pe boya ko ma file boya o fe sun lale ko ma file ko ma dry mo lori to ba jo keji to ba ti ji ko fonu to ba fe sun ko ma se ko to se lala itora kun mi ma run but won na mama le je ni but Brother Sam Lago Ghost. Only Boko Haram. She be Boko Haram only. She Sam Lago Ghost. He ever be waja de kimbu. Bolo wa. Aja yada. Ele bolo ni bula babo. Aujourd'hui plateforme il m'a dit bien pour ma love be e ba mi wa pari yen e jo mo fe bombe rada ko tu ko gba kon si ko to ba Sam Lago Ghost andori abi a pari e ya wa e jo to Olorun a pade mo lo kijimo suba lo kala mo abi am dik wa la shadu la ilaha illa anta wa la astaghfiruka wa atubu ilay fa salam alaikum wa rahmatullahi wa barakatuh. Reality Oduniwa akisha imo foloko yin ninu kala le ti o lejo nu gege ba si mo gbe sebi so gari na no ma so reality nta ile lai si wahala omo nle rara be ni asin ba ni ko litori eyi ke ile ta bara lodo won pelu opolopo anfani ninu estate sebi so gari na no ma so reality anfani bi sebi so international school sebi so central mosque sebi so hospital ati sebi so technical school ile iwe eko se igbalode o si ka lo ka bo ninu oro sebi so gari na no ma so reality pelu ilana olohun ati anabi muhammad sallallahu alaihi wasallam na bi sise ni ile ise wa akeyin o ni bara wa te janfani promo ta se to koja lo be ni an fi asiko yi so
fun yin wipe ke wa si le se wa ke wa san owo to ku on up before 25th of march 2021 anro yi ke wa san owo yi ko to di ojo ke dogbo osu keta odun ta wa yi kayin na le janfa ni first allocation of the land eyi ti o waye laipe yi ti a su gogo document le yin fun yin ni kete ti e ba ti san owo yi ati pe leyin gode ke asiko yi price gogo ile ba yo kuro ni promo price ti o si di dede ye ti won tare ni gogo awon agbegbe won yi awon ile wa ti ata ni 2.5 million naira ati tata ni 3.5 million naira ti o si di 4 million naira ati 5 million naira iyan ti gede ke asiko yi ba ti pe a le kan si wa ni ile ise wa Safe Yeso Garden and Numbers of Reality Office wa ni number 3 Ayigbami Street Gegu Folu Ibeju Lekki Lagos State e de le pe wa to ya awon eran ba di soro won yi 0803-539-4728 tabi 0901-482-5779 bayi ni a si le pe eran ba di soro ba loke oko sori number yi +447-908-59037 Safe Yeso Garden and Numbers of Reality iranran omo eniyan lo je wa logun Mustafa Ẹnlẹ́ o ẹ̀yin ènìyàn wa Ẹ̀sìlẹ́nu ọjọ́ mẹ́ta yìí ti pàdé yìí ń fẹ́ rí púpọ̀ Àwọn èèyàn wa dáa Olórí òjòjò sógun àwọn ènìyàn wa onírúurú àìsàn ní bá wọn fẹ́ra lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kọ́lọ́ ń sàánú ẹni ni Ọlọ́run ti sàánú o torí bó ní ìrànra ìṣẹ́sepọ̀ tó láyé bẹ́ẹ̀ lọ́lọ́run ti fìwòsàn rẹ̀ tì í nídìí àwọn ìwòsàn tí ò lẹ́bọnú tá a mọ̀ sí prophetic medicine tó jíṣẹ́ lámù àmàdí júwe fún wa tí wọ́n ṣiṣẹ́ ní mọ̀nà wà kájẹ́ àìsàn wọn àrùn kúrò lágọ̀ọ́ ara ẹni tèfètèfè ló tó kojú ẹ̀ Asuna prophetic medicine ló wà mójúlẹ̀jẹ̀ ojúlówó prophetic medicine tí ò lẹ́bọnú tó sì ń ṣàwòtá àìsàn lágọ̀ọ́ ara ẹni torí pé ó wà natural bó ṣe ọgbẹ́ inú ulcer ló ń yọ ẹlẹ́nu ni tàbí diabetes ìtọ̀ ṣúgà ẹ̀jẹ̀ ríru high blood pressure orí fífọ́ àbájá kárọ̀ lọ́mọkùnrin ọmọ gbé kankan tó àyà dídùn ẹ̀yìn ríro gorogo ikọ́ àwúgbọ̀ fúgbò kòkòrò inú ẹ̀jẹ̀ àtọ́nírànra àìsàn tí ì bá a ṣe gbogbo ẹ̀ ní ogun àwọn prophetic medicine yìí kápá tọrọ́lùwà ló fi sọ̀rọ̀ ìta fún wa kò lẹ́bọ̀ lákùdé kankan nú fara ló ṣe jẹ́ tẹ́wọ́gbà gbogbo ayé bíi abatu sauda black seed oil olive pomade oil tó jẹ́ gidi baulul ibli omiran komita mọ̀ sí miracle in camel tó ń ṣe onírànra àwòsàn hal water èso inapta tó mọ̀ sí zebi èso zanjabil omi zamzam tó fi mọ́ èso olbat bẹ́ẹ̀ lọ lọ́gán làwọn nǹkan wọ̀nyí ń ṣiṣẹ́ ìwòsàn torí ìtọ́ka òjíṣẹ́ lámù àmbẹ̀ ni wọ́n ṣe kájọ gbáyà àlàáfíà ara ló ṣe pàtàkì ẹ̀yin náà kàn sí asuna islamic medicine lónìí kẹ́ ẹ̀ máa dùn tó ń bẹ nínú prophetic medicine wọ́n wà ní brooklyn rise SE 231JN united kingdom uk ní london ẹ máa pè wọ́n sórí 0748083-9910 asuna islamic medicine ìwòsàn tó péye tí ò lẹ́bọnú rárá. الله على الدوام والابتعاد Assalamu alaikum gbogbo jama muslimi Al-Qur'an lo fi ye wa wipe liloko tabi laya aso asiri lo je hunna libasu lakum wa antum libasu lahunna ṣugbọn didogba ninu igbagbọ esin a ma ro ogun emi gigun sinu ife gẹgẹ bi loko laya ni sakina salafi matrimony ṣe sana irọrun fawa ta ki da wa duro dede ta n woko tabi iyawo nitori itọlọrun atase pẹlu itọka ojiṣẹ la muhammad sallallahu alaihi wasallam lọna salafiya ti o ni amulumala igbagbọ nu ti o si san gbowo ibọbẹ ka to mojo alaje ko nso lillahi wa rasulihi ni o iwo to ba won woko tabi wa ya loju ona salafiya ni bi kibi lagbaye e fi atupale nipa ara yin ye profile so wo si sakina salafi matrimony lori 07-466-34-7748 sakina salafi matrimony won seto lati fi yin ara yin ni dede bamu pelu irufe obinrin tabokunrin te ba fe lati segbeyawo pelu e loju ona salafi igbeyawo koja igbese kan lasan ipile lati gbirupi ti o yo ma re ni la se gbudo gbirupi to ba da sori ile kile kó má baà tàbí gbirúgbìn kírúgbìn sórí ilẹ̀ tó dáa gbogbo wa ò ní ṣìyàn lọ́lọ́ọ̀bà láà ní sakina salafi matrimony ṣe ní dídọ́gba nínú ìgbàgbọ́ ló ṣe pàtàkì. Ọ̀pọ̀ ìwòsàn tí ò lẹ́bọnú tá a mọ̀ sí prophetic medicine tí ó sì ní àkùdé kankan tó fàṣágọ́ ara ẹni ló farasin sínú ìtọ́ka àwọn ìwòsàn oníṣẹ́lá muhammad tọrọ ohun lójú yé wa pé kò sí àìsàn kankan lórílẹ̀ tọ́ba aláwọ̀ fi ìwòsàn rẹ̀ tì í nídìí àwọn prophetic medicine tó kápá àìsàn wọn àrùn tí ó wu wọn tìdítìdí fara alálàáfíà ló ti kalẹ̀ bìbà sí goodness prophetic healing ní chicago illinois ní usa àwọn prophetic medicine bí omi rànkómi wàrà rànkómi hal water black seed tá a mọ̀ sí abatu sauda zaitun ruman zebi èso sanjabi tó fi mọ àwọn èyí tí wọ́n ti fi ìmọ̀ ìjìnlẹ̀ òde òní sọdọ̀tún bíi roikio tó dára fún ìtọ̀ àtọ̀jú ìfúnpá gíga àìsàn tí ń sọ ní darúgbó òjijì roimatin tó kápa kòkòrò inú àìjẹ̀ tóun tàwọn àrùn tó ń ti bìbálòpọ̀ sẹ́yọ kòkòrò tí bá wa rẹni jẹ́ àtẹ̀yíta lè fara káísàì láti ilé ìgbọ̀nsẹ̀ prokio lọ da fáwọn ọkùnrin tó dùn abẹ́ wọn máa ń wú manpower ọ̀gbẹ́yìn acv solution láfẹ̀jẹ̀mọ́ fẹ́fẹ́ a tún máa fúnni nírọ̀rùn láti gbàlejò àládà fóbìnrin inú tó ń yọ láyọ jù ọ̀rá ara àti gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ tó lè dí ojúṣe ẹ̀jẹ̀ lọ́wọ́ imuroi ló ń pakú immunity ara ẹni láti lè má jẹ́ káìsàn wọlé kò síbi tọ́wọ́ jẹ́ irin òde o èyíkéyìí prophetic medicine tẹ́ ẹ bá fẹ́ fún èyí
ayikeyi wosan ti o lebonu goodness prophetic healing ni akasi won wa ni chicago illinois ni usa gbogbo ipile to so usa ro ni won ti le kwaja ranse si yin to fi de canada esa ti kasi aja vicro lori 312-934-7737 tabi 773-603-0783 to prophetic medicine to shishani manawa goodness prophetic healing ni ape lowo kan